Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi náà ni ọmọ yín, àbúrò yín. Ẹ káàbọ̀ sórí ìkànnì That Expression TV. Ṣé rí i tó tún ṣẹlẹ̀ tó tún jáde sí wa lọ́wọ́ ní orí ọ̀rọ̀ ikú Mohbad. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé ó ti tó ọjọ́ mẹ́ta tí a ti sọ̀rọ̀ lórí ẹ̀, tí à ń retí bí àwọn ìjọba ṣe máa gbé ìdájọ́ òdodo jáde lórí ọ̀rọ̀ àwọn tó ní ọwọ́ ní ikú Mohbad. Ṣùgbọ́n èyí tó tún wá jáde ó tún wá lékenkà, la fi wá ní pé ká tó wá gbé sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Èyí tó tún ṣẹlẹ̀ láàrin Wunmi àti bàbá Mohbad la ní ká wá fi tó yín létí, nítorí pé ó jẹ́ kàyéfì tó fi wá jẹ́ Wunmi ó wá ń sọ̀rọ̀ kùgbákùngbé sí ẹni tó jẹ́ bàbá ọkọ ẹ̀yẹn bàbá Mohbad. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lọ́kùnrin, tẹ́ jẹ́ abiyamọ lọ́kùnrin, tẹ́ jẹ́ abiyamọ lóbìnrin, tẹ́ jẹ́ ọlọ́gbọ́n, tẹ́ jẹ́ amòye, mo fẹ́ kí ẹ bá wa fi òye, kẹ́ bá wa fi digest fídíò yìí, pé kí ló lè ṣẹlẹ̀ láàrin Wunmi àti bàbá Mohbad, tí kò jẹ́ pé àṣírí ńlá kan wà láàrin wọn, tó ti wẹ́ pé èdè àìyedè ti wá ń wá láàrin àwọn méjèèjì, tó fi di pé Wunmi ó wá ń sọ̀rọ̀ kùgbákùngbé, ọ̀rọ̀ tí etí kún gbọ́ tó fi di tó wá ń sọ sí bàbá yìí, ẹni tó jẹ́ bàbá ọkọ ẹ̀. Ṣé kò ṣe pé àṣírí ńlá tó wà láàrin wọn ni orí Mohbad ti fẹ́ máa mú wọn yìí? Màá play ohun Wunmi fún wa níbi tó ti pe bàbá Mohbad tó ti sọ ọ̀rọ̀ kùgbákùngbé. Torí bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yìí, mi ì fẹ́ kó jẹ́ èmi nìkan mo fi jẹ́ kí n mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Torí ọ̀rọ̀ náà kò yé mi, mo fẹ́ kí ẹ bá wa sọ̀rọ̀ sí nǹkan tẹ́ bá rí lórí ọ̀rọ̀ lórí nǹkan tí Wunmi tó sọ sí bàbá ọkọ ẹ̀ yìí. Mo fẹ́ kí ẹ bá wa kọ sínú comment section. Nǹkan tẹ́ rí sí, kí ló lè wà láàrin wọn? Ṣé àṣírí ńlá kan ló wà láàrin wọn ni? Àbí ó ní ọ̀rọ̀ àjọsọtì? Àbí nǹkan kan ti ń ṣẹlẹ̀ láàrin wọn tipẹ́tipẹ́ before kí Mohbad tó kú? Àbí ṣé wọ́n lọ́wọ́ ní orí ikú Mohbad ni? Ṣafẹ́ ní pé bàbá ọmọ tó bí ọmọ fúnra rẹ̀ ṣó ní ọwọ́ nínú ikú Mohbad ni? Àbí Wunmi gangan ló ní ọwọ́ nínú ikú Mohbad? Ẹ jẹ́ kí n sáré play voice note yẹn fún wa, kẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Wunmi sí bàbá Mohbad. Ẹ ká lọ gbọ́ voice note náà. Hello? Hello? Yeah? Bàbá, bí àlọ́ sọ̀rọ̀, bí kò bá pa ìyá mi máa tó bí burúkú ni, bí kò bá pa yín bàbá, bí kò bá pa ìyá ẹ̀rọ tó rí burúkú ni, tẹ́tí ní ọmọbìnrin tí ọmọ mi wọ́n ìṣẹ̀pẹ́ mi, tí ọmọbìnrin tí ọmọ mi, tí ọmọbìnrin tí ọmọ mi, ẹ̀ ní kú rẹ̀, bàbá, tí ọmọbìnrin tí ènìyàn, wọ́n sọ fún yín, wọ́n mú ìyá sí dandan, tí ọmọbìnrin tí ọmọ mi, ẹgbẹ́ ọmọ mi bá ọkọ mi àbí, ẹgbẹ́ ọmọ mi bá ọkọ mi, tí ọmọbìnrin tí ènìyàn, ẹ̀yin tèmi, ó mà ga o. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu Wunmi sí bàbá Mohbad, tó ń pe bàbá ọkọ ẹ̀ wípé wọ́n ya wèrè, tó ní pé nǹkan ò gbọ́dọ̀ ṣe màmá òun, nǹkan ò gbọ́dọ̀ ṣe Liam ni ọmọ oní orúkọ ọmọ Mohbad fúnra rẹ̀. Jẹ́rí pé òun Cynthia lòun sọ̀rọ̀, Wunmi ló ń jẹ́ Cynthia. Òun ló sọ pé Cynthia lòun sọ̀rọ̀, nǹkan kò gbọ́dọ̀ ṣe màmá òun, nǹkan kò gbọ́dọ̀ ṣe ọmọ òun. Ṣé wọ́n fẹ́ pa Mohbad? Wọ́n fẹ́ pa ọmọ òun, wọ́n fẹ́ pa àwọn gẹ́gẹ́ bó ṣe pa ọmọ wọn Mohbad ni. Ẹgbẹ́ àṣírí wo ló lè wà nínú ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ yìí, tó sọ sí bàbá ọkọ yìí? Àṣírí wo ló lè wà láàrin wọn? Ṣé àṣírí wà láàrin wọn ni? Àbí ó ní ọ̀rọ̀ àsọtì tí wọ́n jọ sọtì? Àbí òkú Mohbad ni ó ti ń já wọn ní kẹ́sẹ́ pé kí káàrin àwọn tó ní ọwọ́ nínú ikú òun, káàrin wọn máa dàrú? Nítorí pé látìgbà tí a ti ń dúró fún àwọn ìjọba wa kí wọ́n ká lè gbọ́ ìdájọ́ òdodo ní àtọwọ́ wọn, kò àti rí ibi tí ọ̀rọ̀ náà yọjú sí. Wọ́n sì wà lórí ẹ̀ náà ni. Ṣé kò ṣe pé òkú Mohbad ó ti ń já wọn ní kẹ́sẹ́, ó ti ń dà wọ́n láàmú
bí kọ́ ètè kà síta àbí ẹ̀yin èèyàn wa kí lẹ rí sí ọ̀rọ̀ yìí gangan nítorí pé Wùnmí fúnra ẹ̀ ó wà ní ilé opó la gbọ́ a gbọ́ pé Wùnmí ó wà ní ilé opó ó ń mọ̀nà ọkọ ẹ̀ lọ́wọ́ kí wàá ló lè fà á kí ló lè prompt èébú àti ọ̀rọ̀ kùgbákùngbé tó ń sọ sí bàbá ọkọ ẹ̀ yìí torí ọ̀rọ̀ yìí ó sọ sí àwọn ọmọ Nàìjíríà ní ẹnu ó buyọ̀ sí a dẹ̀ mọ̀ pé àwọn kan wà ní kọ̀rọ̀ tí wọ́n mọ òtítọ́ bí ọ̀bẹ ṣe kun ọ̀rọ̀ ikú Mohbad yìí ṣùgbọ́n tí wọ́n lè sọ̀rọ̀ síta a mọ̀ pé bí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run tí Elédùmarè bá ń jẹ́ Elédùmarè àṣírí àwọn tó pa Mohbad àṣírí wọn máa padà tú síta ìtí ó tẹ̀ wá lọ́wọ́ tí a ní ká sáré mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa nìyẹn à ń lọ a tún padà bọ̀ ẹni tó bá ní ká lọ ká má dé òun la ò ní dé bá láṣẹ Èdùmàrè ó dìgbà kan náà.